àmọ́ bíbí náà ṣe pàtàkì o. Fọlákẹ́kẹ́ sọ ọyá gbéra rẹ̀ òdùdè òní lọ́jọ́ bí ìrẹ́ni òjè mo bá lóye mo pè olórúkọ àpò baládé. Mo ní ọgbẹ́ra rẹ̀ o happy birthday long life and prosperity ni ó sàmọ́dúró o tún sẹ̀mí sí inú ọlá ńlá inú owó inú ẹyẹ inú àlàáfíà ẹ̀mí gígùn yìí ti ń ṣe bálẹ̀ ọ̀rọ̀. Mo ní kó gbọ́ bí olúgbọ́ngbọ́n ti ń gbọ́ o kó dàgbà bí olúgbọ́ngbọ́n ti ń gbọ́ òjè. Ọdún eléyìí ọdún ayọ̀ mọ̀ ni òkú ọdún happy birthday long life and prosperity òjèrè òní rí ìbànújẹ́ o ọkọ rẹ̀ ọmọ ní ìdòkú o ọkọ rẹ̀ onímọ̀sáré rẹ̀ ó mọ̀ ṣàkọ́dún ó tún mọ̀ sẹ̀mí sí lọ́lá Ẹlẹ́dùmarè ọba mẹ́. Ṣé bí wọ́n mọ̀mọ́ ní Ìbàdàn o Ìbàdàn mẹ́sì ọgọ́ nílé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódòdó kẹrin lójú ogun ìlú Bíkúnlé alágbára jẹ́jẹ́ ìlú Àjàyí Ògbórí ẹ̀fọ́nsẹ̀ falafala ìlú Látòsà ní Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbàdàn ọmọ àjòrò sùn o ọmọ àjẹgbìyàn fìkàrà ń fọ́ni mu Ìbàdàn májàmájà níbi tó ti ní kí èyí tó jà gbogbo aládùúgbò lógun Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àmúnilọ́sọ́gun Ìbàdàn kúrè Ìbàdàn bèrè kó tó wọ̀ níbi ọ̀lẹ́gbẹ̀jàre olóòní oyè bí Ìbàdàn ti ń gbonílé bẹ́ẹ̀ ni ń gbàlejò ẹlẹ́yẹlé lomi ti dẹrú tọmọ́ mu láìpọ̀ mu àṣejì rẹ̀ lomi abúmúbú ẹni láì Ìbàdàn a kì í wáyé o.